àbíyè lọ́mọ mi. ọmọ wájú ọmọ nìyẹn. ọmọ o èèpẹ̀ dàgbà o. ọmọ o èèpẹ̀ dàgbà o. ọmọ o èèpẹ̀ dàgbà kékeré jòjò ló ládé sọ̀kan. ọmọ o èèpẹ̀ dàgbà o. ìyá olùwà ti wáyé dùn. ọmọ o èèpẹ̀ dàgbà. adé sọ̀kan o. ìyanu olúwa o. ọmọ rọmọ láràn gbára nílẹ̀ òdìdè bẹ́tì rẹ bá jẹ́ ọmọ mi kan mọ́mọ́ rẹ ló rán mi débi. okú oríire orí kánú o. okú ọdún. okú yẹdùn mo pẹ́dùn ọ̀yọ́ ló máa ń bá wọn ṣe. ọmọ níyì ọmọ nídẹ. ọmọ níwò lédè ni. ọmọ ní ẹtọ́jú ẹ mọ́ra sọ. báṣọ bá kú ọmọ nídìí bàbá. ni mo fi ń pèrè Adésọ̀kan tantan. ó ti sọdún èyí náà ní kú mọ́ wá lójú. gúnugún èkúléwé àkàlàmọ̀gbọ́sà láì mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé. ìyanu olúwa o. kò sí bá a bá ti pẹ́ nílé ayé tó. àwọn òbí rẹ ò ní mọ̀ sáré rẹ. wàá dàgbà wàá dògbò. ọ̀wá ní kú ní rèwerèwe. Adésọ̀kan ìyanu olúwa. ọmọ rọmọ náà wádìí àwọn bàbá rẹ. ó di lẹ́sà. ọmọ wá ọmọ ẹkùn. ọmọ bòkun rẹ́mi. ọmọ ǹjẹ́sọ̀sùrẹ́ ọmọ lẹ́ọ̀bì. òmèlé ní àtẹ̀ká òmèlé ní ẹ̀wẹ̀lẹ̀. ìjẹ̀sọ̀rídìí ìsáná. ilé lẹ́rú ọwọ́ tí mú náírà oko. ọmọ gúnyán kpọ̀rọ̀ níwọ̀n òye. ìjẹ̀sàbẹ̀lì tí mo gbọ́ ti kalẹ̀ mọ́ bèrè ọ̀wẹ̀. Adésọ̀kan máa ń gbòkè àwọn bàbá tí mo mọ́ tó bí ọlọ́mọ. èmi ò lè ká àgbàjẹsà kí n mọ̀jọ̀bì tó gbó. ìyanu olúwa tó kúrò tó lóun fẹ́ gbòbí lọ́wọ́ àwọn bàbá rẹ̀. mo níwọ̀ lọ́mọ̀gùn tí pani tí gbàgbẹ́ ẹ̀ ni. ìjẹ̀sàbẹ̀lì tí mo gbọ́ ti kalẹ̀ mọ́ bèrè ọ̀wọ̀ kékeré ní sàfọ́bà bẹ̀yìn lóde gbàjọ. Adésọ̀kan o ọgọ́dọ̀ tiẹ̀ mi tẹ̀yìn ìjẹsà. èyí ò bá rí lọ́jà ni ọ̀rọ̀ wá fún mi nílé. mari mú sẹsẹ fún dúdú olóye. ìjẹsà kékèké bí ẹni fìlàlì lè máa lọ́wọ́. òkèrè lọ́yẹ òdìkú máa lójú onírun òní tẹ́lágbára ọlọ́run ọba. wọ́n dàgbà wọ́n tó ń tẹ́lágbà ń ṣe. wọ́n wáyé wàrà ní oníyàwó òkú gbàrẹ́ tìlú yóò lọ́wọ́ oníjọ́ tán. èso ló jẹ́ òní rẹ̀ dànù lọ́wọ́ àwọn òbí rẹ̀ gbogbo. kò wá sí bá àwọn òbí rẹ̀ ṣe máa pẹ́ nílé ayé tó. wọ́n á ní mọ̀ bójì ọmọ. wọ́n á ní mọ̀ nira. lágbára Olódùmarè aládùnkẹlẹ̀ mi jẹ́. ọmọ yẹ́mọ̀sọ̀ ti jẹ́ orí tó kẹ́. apẹ̀sẹ̀ bí ẹni láàyè. Adésọ̀kan o.